ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ó tẹ ọkùnrin kan tó darapọ̀ mọ́ àwọn ajínigbé nítorí wípé àwọn olè pa bàbá rẹ̀. Àwọn ẹlẹ́ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo wọ́n ti kéde fún ayé gbọ́ wípé ọwọ́ àwọn ti tẹ ọkùnrin kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdullahi Adamu, tó sì jẹ́ kó di mímọ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ọ̀hún wípé òun lòun finúfẹ́dọ̀ darapọ̀ mọ́ àwọn ajínigbé náà lẹ́yìn tí àwọn olè kan tí wọ́n ṣekú pa bàbá òun lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kí òun lè máa gba ẹ̀san lára àwọn ènìyàn. Ọkùnrin náà ṣàlàyé pé lẹ́yìn ìgbà tí wọ́n pa bàbá òun, ayé nira fún òun púpọ̀ láti gbé àti jẹun àti mu, ó sì diṣẹ́ fún òun ni òun fi lọ darapọ̀ mọ́ àwọn ajínigbé gbowó. Àdàmú ní ìgbà àkọ́kọ́ nìyí tí òun yóò tẹ̀lé wọn lọ síbi tí wọ́n ti lọ ń ṣiṣẹ́ yìí kó tó di wípé ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo ó tẹ òun. Nígbà tí àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ondo tí wọ́n bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ó ní ọmọ ìpínlẹ̀ Katsina ní òun darapọ̀ mọ́ àwọn ajínigbé yìí kí òun lè máa rí oúnjẹ òòjọ́ jẹ. Ọwọ́ àwọn Àmọ̀tẹ́kùn ìpínlẹ̀ Ondo ó tẹ ọkùnrin kan tó darapọ̀ mọ́ àwọn ajínigbé lẹ́yìn ìgbà tí àwọn olè pa bàbá rẹ̀.